báwo ni a week ló máa lò kí ló tó fi dé báyìí ó sọ pé ó máa dé kíákíá báyìí náà. mo change mind mi. wàyí kí ló dé. mo lè choose láti ṣe anything tó bá wù mí. who is this woman. gbogbo èèyàn ló kì í dámọ̀ ìyàwó Latin ni náà ṣé ò rí ni ìyàwó Mr. Latin. Mr. Latin. má. ṣé ìyàwó yín lẹ́ni. ṣáwọn. ṣebí ìyàwó yín lẹ́ni yìí. ṣáwọn. ìyàwó Latin. yóò ní mo sọ tá ṣebí ìyàwó yín ni. ìyàwó ẹ̀ ni ìyàwó Latin ni. ẹ kiss wọn. ìyàwó mi ni wọ́n. ẹ gbọ́ nǹkan tí mo sọ ẹ kiss wọn. kí ló dé ṣé necessary gbàgede kan ṣe ń fẹ́ra. ẹ kiss woman yẹn. kí n kiss wọn. ṣó necessary nígbà tó yẹ pé yóò kọ́ àti lọ. wọn náà ṣe nǹkan rẹ lójú mọ̀dàmú kí wọ́n rí i pé ó ṣe nǹkan rẹ báyìí. ṣé ìyá wèrè ni tẹ bá súnmọ́ mi tí wọ́n kó gbàdú fún yẹn máa fọ́ lójú ni. my dear kí ni mo ní gbogbo rábìṣì yìí kí driver kiss mi lójú ẹ ó lè dúró síbẹ̀ yẹn òun wò mí. hello look at me. lọ́kùnrin sin gbogbo nǹkan tó ń ṣe ṣòro bí àmì òmò ni. I'm fully aware bó mo kò fi ẹ́lẹ̀ kó máa ṣe nǹkan tó ń wù ẹ́ ni. nǹkan tí kò kí ń yé ìyẹn ọkùnrin ni wípé tẹ bá pàdé obìnrin gbogbo bó bá ṣe rí tẹ bá ṣe rìn òun ni kẹsọ. bó bá ti máa rí tó bá wù mí máa fẹ́ bó bímọ mẹ́jọ bó wù mí máa fẹ́ bó lówó bó wù mí máa fẹ́ gbogbo òótọ́ òun ló yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ má rò bóyá ẹ̀gbọ́n wá yí ẹ lóde. no wá yí ẹ lóde ṣe bọ́ fún mi pé ò níyàwó ò lọ́mọ ò lẹ́bí ò lára ìgbéyàwó ẹ̀ ti kú.